Sámúẹ́lì kejì orí 15 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. Ó sì ṣe lẹ́yìn èyí, Absalomu sì pèsè kẹ̀kẹ́ àti ẹṣin fún ara rẹ̀ àti 50 ọmọkùnrin tí yóò máa sáré níwájú rẹ̀. Absalomu sì dìde ní kùtùkùtù, ó sì dúró lé apá ọ̀nà ẹnu ibodè. Ó sì ṣe, bí ẹnìkan bá ní ẹjọ́ tí ó ń fẹ́ mú tọ ọba wá fún ìdájọ́, á sì pè sọ́dọ̀ rẹ̀, á sì bí pé, ará ìlú wo ni ìwọ? Òun á sì dáhùn pé, ìránṣẹ́ rẹ ti inú ọ̀kan nínú ẹ̀yà Ísírẹ́lì wá. Absalomu á sì wí fún un pé, wò ó, ọ̀ràn rẹ sà dára, ó sì tọ́, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ọba fi àṣẹ fún láti yẹ ọ̀ràn rẹ wò. Absalomu á sì wí pé, àbá jẹ́ fi mí ṣe onídàájọ́ ní ilẹ̀ yìí, kí olúkúlùkù ẹni tí ó ní ẹjọ́ tàbí ọ̀ràn kan bá lè máa tọ̀ mí wá, èmi ìbá sì ṣe ìdájọ́ òtítọ́ fún un. Bẹ́ẹ̀ ni bí ẹnìkan bá sì súnmọ́ ọ láti tẹríba fún un, òun á sì nawọ́ rẹ̀, á sì dìímú, á sì fi ẹnu kò lé ẹnu. Irú ìwà báyìí ni Absalomu á máa hù sí gbogbo Ísírẹ́lì tí ó tọ̀ ọba wá nítorí ìdájọ́. Absalomu sì fa ọkàn àwọn ènìyàn Ísírẹ́lì sọ́dọ̀ rẹ̀. Ó sì ṣe lẹ́yìn 40 ọdún, Absalomu sì wí fún ọba pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó lọ, kí èmi ó sì san ìlérí mi tí èmi ti ṣe fún Olúwa ní Hebroni. Nítorí tí ìránṣẹ́ rẹ̀ ti jẹ́jẹ̀ẹ́ kan nígbà tí èmi ń bẹ ní Gesuri ní Síríà pé, bí Olúwa bá mú mi padà wá sí Jerúsálẹ́mù ní tòótọ́, èmi ó sì sin Olúwa. Ọba sì wí fún un pé, máa lọ lé àlàáfíà. Ó sì dìde, ó sì lọ sí Hebroni. Ṣùgbọ́n Absalomu rán àmì sáàrin gbogbo ẹ̀yà Ísírẹ́lì pé, nígbà tí ẹ̀yin bá gbọ́ ìró ìpè, kí ẹ̀yin sì wí pé, Absalomu jọba ní Hebroni. Igba ọkùnrin sì bá Absalomu ti Jerúsálẹ́mù jáde nínú àwọn tí a ti pè, wọ́n sì lọ nínú àìmọ̀kan wọn, wọn kò sì mọ nǹkan kan. Absalomu sì ránṣẹ́ pé Ahitofeli ará Gílónì, ìgbìmọ̀ Dáfídì, láti ìlú rẹ̀ wá, àní láti Gílò, nígbà tí ó ń ru ẹbọ. Ìdìtẹ̀ náà sì le, àwọn ènìyàn sì ń pọ̀ sọ́dọ̀ Absalomu. Ẹnìkan sì wá rò fún Dáfídì pé ọkàn àwọn ọkùnrin Ísírẹ́lì ṣí sí Absalomu. Dáfídì sì wí fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ tí ó wà lọ́dọ̀ rẹ̀ ní Jerúsálẹ́mù pé, ẹ dìde, ẹ jẹ́ kí a sá lọ, nítorí pé kò sí ẹni tí yóò gbà wá lọ́wọ́ Absalomu. Ẹ yára kí a lọ kúrò, kí òun má bàa yára lé wa bá, kí ó má sì mú ibi bá wa, kí ó má sì fi ojú idà pa ìlú run. Àwọn ìránṣẹ́ ọba sì wí fún ọba pé, gẹ́gẹ́ bí gbogbo èyí tí olúwa wa ọba ń fẹ́, wò ó, àwa ìránṣẹ́ rẹ̀ ti múra. Ọba sì jáde, gbogbo ilé rẹ̀ sì tẹ̀lé. Ọba sì fi 10 nínú àwọn obìnrin rẹ̀ sílẹ̀ láti máa ṣọ́ ilé. Ọba sì jáde, gbogbo ènìyàn sì tẹ̀lé, wọ́n sì dúró ní ibì kan tí ó jìnnà. Gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ sì kọjá lé ọ̀tún lé òsì rẹ̀, àti gbogbo àwọn Kérétì àti gbogbo àwọn Pélétì àti gbogbo àwọn Gítì. 600 ọmọkùnrin tí ń tọ̀ lẹ́yìn láti Gátì wá sì kọjá níwájú ọba. Ọba sì wí fún Ittai ará Gítì ní pé, èṣe tí ìwọ fi ń bá wa lọ pẹ̀lú? Padà, kí o sì bá ọba jókòó, nítorí pé àlejò ni ìwọ sì ti fi ìlú rẹ sílẹ̀. Lánàá yìí ni ìwọ dé, èmi hà sì lè mú kí ìwọ máa bá wa lọ káàkiri lónìí bí? Èmi ń lọ sí ibikíbi tí mo bá rí. Padà kí o sì mú àwọn arákùnrin rẹ padà, kí àánú àti òtítọ́ kí ó pẹ̀lú rẹ. Ittai sì dá ọba lóhùn, ó sì wí pé, bí Olúwa ti ń bẹ láàyè àti bí olúwa mi ọba ti ń bẹ láàyè, nítòótọ́ níbikíbi tí olúwa mi ọba bá gbé wà, ìbá kàn ṣe nínú ikú tàbí nínú ìyè, níbẹ̀ pẹ̀lú ni ìránṣẹ́ rẹ̀ yóò gbé wà. Dáfídì sì wí fún Ittai pé, lọ kí o sì rékọjá. Ittai ará Gítì nì sì rékọjá, àti gbogbo àwọn ọmọkùnrin rẹ̀ àti gbogbo àwọn ọmọ kéékèèké tí ó wà lọ́dọ̀ rẹ̀. Gbogbo ìlú náà sì fi ohùn rara sọkún. Gbogbo ènìyàn sì rékọjá, ọba sì rékọjá odò Kídrónì. Gbogbo àwọn ènìyàn náà sì rékọjá sí ìhà ọ̀nà ijù. Sì wò ó, Sádókù pẹ̀lú àti gbogbo àwọn ọmọ Léfì tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì ń ru àpótí ẹ̀rí Ọlọ́run. Wọ́n sì gbé àpótí ẹ̀rí Ọlọ́run náà kalẹ̀. Abiatari sì gòkè, títí gbogbo àwọn ènìyàn sì fi dẹ́kun àti máa kọjá láti ìlú wá. Ọba sì wí fún Sádókù pé, sì tún gbé àpótí ẹ̀rí Ọlọ́run náà padà sí ìlú. Bí èmi bá rí ojú rere gbà lọ́dọ̀ Olúwa, yóò sì tún mú mi padà wá, yóò sì fi àpótí ẹ̀rí náà hàn mí àti ibùgbé rẹ̀. Ṣùgbọ́n bí òun bá sì wí pé, èmi kò ní inú dídùn sí ọ, wò ó, èmi nìyí,
jẹ́ kí òun kí ó ṣe sí mi gẹ́gẹ́ bí ó ti tọ́ ní ojú rẹ̀. Ọba sì wí fún Sádókù àlùfáà pé, ìwọ kọ́ aríran, padà sí ìlú ní àlàáfíà, àti àwọn ọmọ rẹ méjèèjì pẹ̀lú rẹ, Ahimasi ọmọ rẹ àti Jónátánì ọmọ Abiatari. Wò ó, èmi ò dúró ní pẹ̀tẹ́lẹ̀ ijù nì, títí ọ̀rọ̀ kò fi ti ọ̀dọ̀ rẹ wá láti sọ fún mi. Sádókù àti Abiatari sì gbé àpótí ẹ̀rí Ọlọ́run padà sí Jerúsálẹ́mù, wọ́n sì gbé ibẹ̀. Dáfídì sì ń gòkè lọ ní òkè igi òróró, ó sì ń sọkún bí ó ti ń gòkè lọ, ó sì bo orí rẹ̀, ó ń lọ láì ní bàtà ní ẹsẹ̀. Gbogbo ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀, olúkúlùkù ọkùnrin sì bo orí rẹ̀, wọ́n sì ń gòkè, wọ́n sì ń sọkún bí wọ́n ti ń gòkè lọ. Ẹnìkan sì sọ fún Dáfídì pé, Ahitofeli wà nínú àwọn ọlọ̀tẹ̀ Absalomu. Dáfídì sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, sọ ìmọ̀ Ahitofeli di asán. Ó sì ṣe Dáfídì dé orí òkè, níbi tí ó gbé wólẹ̀ sin Ọlọ́run, sì wò ó, Husai ará Arki ní sì wá láti pàdé rẹ̀, tí ó ń ti aṣọ rẹ̀ yíya àti erùpẹ̀ lé orí rẹ̀. Dáfídì sì wí fún un pé, bí ìwọ bá bá mi kọjá, ìwọ ò sì jẹ́ ìdíwọ́ fún mi. Bí ìwọ bá sì padà sí ìlú, tí o sì wí fún Absalomu pé, èmi ò ṣe ìránṣẹ́ rẹ ọba gẹ́gẹ́ bí èmi tí ń ṣe ìránṣẹ́ bàbá rẹ nígbà àtijọ́, bẹ́ẹ̀ ni èmi ò sì jẹ́ ìránṣẹ́ rẹ nísinsìnyí, kí ìwọ kí ó sì bá ìmọ̀ Ahitofeli jẹ́. Ṣé Sádókù àti Abiatari àwọn àlùfáà wà níbẹ̀ pẹ̀lú rẹ? Yóò sì ṣe ohunkóhun tí ìwọ bá gbọ́ láti ilé ọba wá, ìwọ ó sì sọ fún Sádókù àti Abiatari àwọn àlùfáà. Wò ó, wọ́n sì ní ọmọ wọn méjèèjì níbẹ̀ pẹ̀lú wọn, Ahimasi ọmọ Sádókù àti Jónátánì ọmọ Abiatari. Láti ọwọ́ wọn lé ẹ̀yin ó sì rán ohunkóhun tí ẹ̀yin bá gbọ́ sí mi. Husai ọ̀rẹ́ Dáfídì sì wá sí ìlú, Absalomu sì wá sí Jerúsálẹ́mù.